pẹ̀lú bí ogun bó ṣe ń dìde sí gbajúgbajà òṣèré tíátà Yorùbá ni Tóyìn Abraham, ẹni tó pè yàn mọ̀ sí Tóyìn Àìmàkù tẹ́lẹ̀ tàbí Màmá Rẹ̀. Níṣe ni àwọn gbajúmọ̀ òṣèré tíátà náà mà ti ń gbárùkù ti ọmọbìnrin náà tí ó sì ti ń dúró tí Tóyìn Àìmàkù sì ti jáde tó sọ̀rọ̀ tó jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé òun kò bẹ̀rù tàbí bẹ̀rù ẹnikẹ́ni báyìí o. Ó ní kódà òun ṣetán láti kú báyìí nítorí pé nǹkan fojú òun rí lórí ẹ̀rọ ayélujára ó ti sọ òun di wèrè báyìí tóun ò sì ní gbà fún ẹnikẹ́ni. Ẹ rántí pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ló kọ́kọ́ gbé ìròyìn náà jáde ní ọ̀sẹ̀ tó kọjá nípa bí wọ́n ṣe ní Tóyìn Àìmàkù ó fi ọlọ́pàá gbé ọkùnrin kan lórí ẹ̀rọ ayélujára nítorí pé ọkùnrin náà ó ṣépè fún ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́yìn tí Tóyìn Àìmàkù tó ṣèkìlọ̀ fún gbogbo àwọn èèyàn pé wọn à gbọ́dọ̀ ṣépè fún ọmọ òun mọ́ pé ẹnikẹ́ni tó bá tún ṣépè fún ọmọ òun tí ò mọ́wọ́ mẹsẹ̀ nítorí pé òun ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun yóò fi onítọ̀hún jófin. Ṣùgbọ́n tí ọmọkùnrin kan tí ìnagijẹ ń jẹ́ Yálò lórí ẹ̀rọ ayélujára X tó ń jẹ́ Twitter tẹ́lẹ̀ tó ní kí Tóyìn Àìmàkù kó wá fi òun jófin tó sì ní bí Tóyìn Àìmàkù bá wá ṣàlàyé ohun tóun àti Tinubu sọ tó fi ń polongo fún Tinubu pé Tinubu ni yóò yí Nàìjíríà padà ó ní ikú ni yóò pọ̀ mẹ́. Èyí ló mà bí Tóyìn Àìmàkù nínú ìtàn ló fi fọlọ́pàá gbé Yálò. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ ń ti di wàhálà báyìí tí ó sì ní Yálò torúkọ ẹ̀ ń jẹ́ Ayọ̀ ó ti wà látìmọ́lé àwọn ọlọ́pàá tí Tóyìn Àìmàkù fi gbé pé ó ṣépè fọ́mọ òun. Níṣe ni ogun mà dìde sí Tóyìn Abraham lórí ẹ̀rọ ayélujára tí àwọn èèyàn kan sọ pé báwo ló ṣe máa fi ọlọ́pàá gbé èèyàn nítorí pé ṣépè fún un, tí wọ́n sọ pé ara ìnínilára àti iṣẹ́ agbára lò táwọn èèyàn fi ń kà wọ́n olóṣèlú àtàwọn alágbára ìní Tóyìn Abraham fún rẹ̀ ìlò náà ń lò. Ṣùgbọ́n ní báyìí o, nígbà tí ọ̀rọ̀ náà pọ̀, àwọn gbajúmọ̀ òṣèré tíátà ẹgbẹ́ Tóyìn Abraham kan wọ́n mà ti ń dìde ìrànlọ́wọ́ fún un tó sì ń ṣàtìlẹ́yìn fún nígbà tí ogun dìde sí lórí ẹ̀rọ ayélujára táwọn èèyàn gbógun tì gidigidi. Ṣùgbọ́n o, Tóyìn Abraham náà ti sọ̀rọ̀ fún rẹ̀, ó jẹ́ kó di mímọ̀, ó ní ibi tó ń bá dé báyìí tán fojú òun lórí ẹ̀rọ ayélujára pàápàá ìpè tí wọ́n ṣẹ́ fún òun ó ló ti dójú ẹ̀ o, ó ló ti mú òun di wèrè obìnrin báyìí àti pé òun ṣetán láti kú báyìí. Ó ní òun sì dúró lórí ìpinnu òun pé ẹnikẹ́ni tó bá fẹ́ bóun tàbí sọ̀rọ̀ sóhun kò séwu ńbẹ̀. Ó ní kódà kò tu irun ká lára òun. Ṣùgbọ́n tó ní bí wọ́n bá ṣépè fún ọmọ òun tí ò mọ́wọ́ mẹsẹ̀, ó ní gẹ́gẹ́ bí abiyamọ rere òun kò ní gbà, òun yóò sì jà níbi irú nǹkan bẹ́ẹ̀.